Sunday Igboho òòṣà tìlú ń péjọ Ọ̀ṣọ́bẹ̀rù tìlú ń péjọ sí. àkàndá èèyàn táyé ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀. Igboho òòṣà ọmọ egun gbòòrùn pété ẹ bá ń jẹ́ mẹ́tàlá ogun. Ó kọjá ẹni èèyàn kì í tí ó sàbí ẹni ń perí tí ó máa wá mi kàn. Akíkanjú ńlẹ̀ ọkùnrin ogun ọkùnrin wàwá wówó ẹnìkan tí ò níye. Òun bẹ lájò ó tún bẹ nílé àkàndá òòṣà tó ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílẹ̀kílẹ̀ ní Sunday. Òòṣà tí ó kí ń mú jẹ olótìtọ́. Bàbá Adéyẹmọ ọ̀gá bó sì kọ́ fẹ́ rẹ̀ jẹ́. Ìdá olójú méjì kò ṣe dìmú torí kò mú kan. Ọkọ̀jọ́ òun àfikọ́ máa ń ṣeré má dára ẹ̀ láṣà ẹ̀rù ni. Ó ti yá ẹni fojú di. Ọ̀ṣọ́ fojú di kú. Obìnrin fojú di. Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa pẹ́. Sunday Igboho òòṣà tìlú ń péjọ. Ọ̀ṣọ́bẹ̀rù tìlú ń péjọ sí. Àkàndá èèyàn táyé ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀. Ọmọ Adéyẹmọ alábìsà tó dáyé jìnnà èyí júbírí tó kúrò nímọ̀lẹ̀ tó di dúdú. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho ó yájú ní òye tún tó dáyé. Òòṣà ọ̀bẹ̀rù tí ní ayé ti ti ìyá Àkàndá. Kìnìún tọ́jọ́ pẹ̀lú ajá rẹ̀ ò tó kojú. Òòṣà tí ò ṣe é tọpinpin làdìsá ẹni ń wádìí ẹ̀ ń wádìí ayé. Obìnrin tó kú ọ̀rọ̀ tó wá yọjú tí èmi bẹ̀rù òfikú ṣeré yóò fikú ṣe fà ọ̀rọ̀ àgbẹ̀. Gbogbo nítorí ṣàbápa àpàgbé ló jẹ tó bá ti kú Sunday Igboho. Ọ̀yàmọ̀dé má jẹ́ nkújẹ ńlá, ọ̀ṣà má jẹ́ nkújẹ ńlá, aládìsá má jẹ́ nkújẹ ńlá, àti èèyàn táyé ń pè bọ́. Ẹni fojú di. Ọ̀ṣà fojú di kú. Obìnrin fojú di. Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa pẹ́. Sunday Igboho òòṣà tìlú ń péjọ. Ọ̀ṣọ́bẹ̀rù tìlú ń péjọ sí. Àkàndá èèyàn táyé ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀. Ọmọdé fún ìrókò bójú ẹ̀yìn òjò kọ́ lójúwẹ́rẹ́ máa ń pa ní ọ̀rọ̀ Sunday kan. Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday òní kọlágbà kún kékeré. Ojúkójú ò ṣe fi wọn Ìgbòho bójú kan bá dán òfìfọ́ ló máa fọ́. Mọ́ra burú lọ́kàn sí Sunday ẹ̀mí tó rorú ẹ̀ àgbọ̀jọ́ òkú. Àpáta ńlá ni kò ṣe dárí sọ bóní kan bá gboyà tó forí sọ fífọ́ lórí ọ̀hún máa fọyán gà. Sunday Igboho ṣá májèlé ni máa ń sọ pé ó pèmí. Ewu ńlá ni Sunday Falaburu tó bá ti ń gbọ̀kọ̀ yá bẹ́ẹ̀. Torí ẹni fojú di. Ọ̀ṣà fojú di kú. Gómìnà fojú di. Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa pẹ́. Sunday Igboho òòṣà tìlú ń péjọ. Ọ̀ṣọ́bẹ̀rù tìlú ń péjọ sí. Àkàndá èèyàn táyé ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀. Gbòǹkì oríkì Sunday ó wá ń bínú ó ń sọ púpọ̀ jù ta ló ń bínú sí. Sọ́bọ́lọ́run tó ṣẹ̀dá Sunday tó ṣe é lẹ́sà nínú ayé pátá. Ewé tó ń jẹ́ tí ó ṣe é já sóògùn o aláwo tí ó jàdá ẹni kò yanjú ẹni mèwé mogun èyí tó ń jẹ́ ajúbà borí ìsàbò tó lè jẹ́. Kò ṣe é sàmì oògùn kò ṣe é perí iná ní Sunday kò ṣe é dìmú. Bó fẹ́ bí abẹ́gùn ó máa gbóná má jẹ́ kó kọlù ẹ̀ ewu ní. Òòṣà tí o fi ń bá wọn gbẹbọkẹbọ kò bá a lójijì rí akínní kò tú wá sílẹ̀ rí gúdúgúdú. Ogun kì í bá alábò lákọni o lákọni o ogun kì í bá alábò lákọni. Sunday Igboho lọ́ṣà gbogbo ọmọdé fẹ́ lágbàmọ́ra. Ìgbàkúgbà tó bá pẹ́ ẹ lọ́ máa jẹ́ Sunday. Torí ẹni fojú di. Ọ̀ṣà fojú di kú. Gómìnà fojú di. Ọ̀rọ̀ gbígbẹ́ ló máa pẹ́. Sunday Igboho òòṣà tìlú ń péjọ. Ọ̀ṣọ́bẹ̀rù tìlú ń péjọ sí. Àkàndá èèyàn táyé ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ bọ̀. Wọ́n bá ẹ wí níbí wo bẹ̀ ìyọnu àdìsá ni ó wá kólà. Ojú ẹ tó lé máa ràn tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà. Mò ń kì í ẹ́ kí n lè rí òun gbà àdìsá gbọ́ o.
aládìsá ni transformer má ṣe gbé mi mo fẹ́ tọ̀nà nìyí o. wọ́n bẹ̀ wí níbi wọ́n bẹ̀ Wọ́n yọ bẹ̀ wí àdìsá ni níbi ọwọ́ yọ. kọ̀ọ̀dà ojú ẹ̀ tó lé máa rọ̀ Bẹ́ẹ̀ni, tó fi ó bẹ́ẹ̀ máa sí rọ̀. motion. Òkè kí lọ́rọ̀ wò ó bá àdìsá gbọ́. aládìsá ni transformer má ṣe gbé mi mo fẹ́ tọ̀nà nìyí. àwíyé wọ́n bá ẹ wí níbi wo bẹ̀ ó bẹ̀ ó ọ̀rẹ́ wa wọ́n bá ẹ wí níbi wo bẹ̀ ìyọnu àdìsá ni ó wá kó là ó jẹ́ tó ń lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí gbòòṣà mò ń kì í ẹ́ kí n lè rí òun gbà àdìsá o aládìsá gbọ́ o àdìsá transformer má ṣe gbé mi mo fẹ́ tọ̀nà nìyí o. wọ́n bẹ̀ wí níbi wọ́n bẹ̀ ìyọnu àdìsá ni ọwọ́ kọ̀ọ̀dà mi fẹ́ tọ̀nà ojú rẹ̀ ẹ̀ tó ni. lé máa rọ̀ tó bá fi bẹ́ẹ̀ sí motion. Òkè kí lọ́rọ̀ wò ó bá àdìsá gbọ́. ẹlòmíì ò máa wò wípé kí wọ́n mú ikùn Sunday Igboho tó kólokòló báyìí jẹ́ kí n máa sọ fún yín ṣáàyí bulletproof tó gbé sáré aṣọ yẹn kò ń ṣàwọn bulletproof ọlọ́pàá o kò ń ṣàwọn bulletproof àtàwọn sójà o bulletproof tiwa nù bulletproof tiwa òun nù ṣáàyí bulletproof lẹ́yìn tí wọ́n bá dojú kan ìbọn bò ó ìbọn ò tiẹ̀ ní rántí pé ìbọn làwọn tiẹ̀ gbé lọ́wọ́ bulletproof tiwa nù nígbà sọ yẹn ká gbòmìnira tá a bá gbòmìnira ṣé we can protect ourselves the Yorubas we have power to protect ourselves but the only problem the major problem we have is the concept of one Nigeria. That is why we need to break away from that shit hole Nigeria so that we can protect our people so that we can live a better life so that àwọn náà máa gbá yìí tó máa rọ̀ wá lọ́rùn. ìta ń sọ nìyẹn ẹ dákun ọlọ́pàá tí ò láyé ta tẹ́ni kó máa bá Fúlàní jà nínú igbó sójà tí ò láyé ta tẹ́ni kó lọ máa bá Fúlàní jà nínú igbó báwo náà ṣe fẹ́ kọ́ńkà wọn. so fáwọn tí wọ́n ń wò pé bó wàá nìkun Sunday Igboho ṣe wáyé kólókòló yìí nǹkan tó wà ń bẹ̀ yẹn àní téèyàn bá gbé ìbọn lọ tó bá dojú ẹ̀ kó ìbọn ẹni yóò tiẹ̀ nímọ̀ pé ìbọn lòún gbé lọ́wọ́ gan because kò ní yìn ó ní bulletproof eléyìí tẹ́ ń wò tó gbé sábẹ́ aṣọ kò ń ṣe tàwọn ọlọ́pàá wọn. lẹ́ẹ̀kan náà máa disappear wọn lélẹ́yìí for you to know that it's not a joke and we are not joking with freedom we mean it and we are going to get there. ó kàn máa take a little time ni but trust me we will definitely get there. olè lẹ́yìn ìgbà wọn wọgbó lẹ́nu àná ẹ ti wọn àwọn ni wọ́n ti mú balẹ̀ yìí o lẹ́yìn ọ̀sọ́kà wọ́n ti mú wọn balẹ̀ ẹ ti wọn. wọ́n ti mú wọn balẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á wá tàwa ẹni kò sí nǹkan tá a fi lè protect àwa tá a bá gbòmìnira àwọn fìgìláńtì wa àtàwọn Sunday Igboho ní gbogbo wọn lé lójú wọn ti mú àwọn bá ní ẹtọ àwọn ìyá wa àwọn bàbá wa nínú igbó wọn ti mú wọn balẹ̀ ònà òkú wọn lẹ̀ ń wò lẹ́lẹ́ o so ìyá báyẹn míì tó lélẹ́yìí nínú igbó yẹn kan náà. lónìí kálọ̀ yìí pé òkì ṣeré àtọ̀ ti it's not a joke bẹ́ẹ̀ ni we are not joking with freedom. We need to go. We need to have a new country. Nigeria is gone. Forget it. Nigeria is gone. Also, Nigeria máa dà. Tí ẹni tó bá ń tàn tí ó bá mọ̀ pé wọ́n ń tàn òun of course ẹni tó ń tàn yẹn mọ̀ pé òun tàn yẹn náà. Àwọn tó sọ fún yín pé Nigeria sì máa dà kẹ́ máa gbàdúrà kẹ́ máa gbàwẹ̀. They knew that àwọn tàn yín ni but you don't know.
Nàìjíríà ò lè dáa, kò kí ń ṣépè, kò kí ń ṣépè, kò lè dáa ni. Ọmọ Yorùbá a lè defend ara wa, a lè defend ara wa. Ẹ sọ máa wo kò kí ń ṣe Sunday Igboho nìkan láyà generalismo lájú ogun nílẹ̀ Yorùbá o, àti àwọn míì bẹ́ẹ̀ lọ. Bá a ṣe ní lógùn bẹ́ẹ̀ la ní Lagos State, bá a ṣe ní nípínlẹ̀ Ondo bẹ́ẹ̀ la ní nípínlẹ̀ Ọ̀ṣun, bá a ṣe ní nípínlẹ̀ Èkìtì bẹ́ẹ̀ náà la ní nípínlẹ̀ Ọ̀yọ́ àti bẹ́ẹ̀ lọ. Ẹ wọ́n sọ fún mi, ṣé àwọn Fúlàní wọ́n ti wà nínú igbó, wọ́n ti yí wa ká ní South West nílẹ̀ Yorùbá, ọ̀dà lásán ni wọ́n ń retí. They need to do our own. We need to prepare ourselves toward that. Ọ̀dà lásán náà retí.